Ara emmi. Oli etki abi, kim etsin tutma. Oh, oli babam, bir ya gani o saçma şey. O te, onu çoğu çıkıyor. Bu, ay, hadi gitsin. İyi, en iyi oldu. Ama sonra... Ya, çöğü geliyor. Bir gün ama... Yaruka, yaruka. Emmi o. Ama ne bir, elo ne? Ekura le. Ha, ekura le. Aku, sen. Yes, sir. Ay, sen var. Hen to ri pe mo na wa siro le ai. Na na ni. Inawo. O ba ga jot. Ame to ko. Na na na. Ko la ko. A ti so ga ti ma yi. Se ri. A je be se fi lo pada ki. Okay. Na pa da siro le nkan. Okay, sir. Sister kini. Eh. Daddy, do mo ya ja. Only wo ni wa. Eh, bra pelu mi le. Eh, bra pelu mi le. Eh, sister ri ka. Ile ile. Eh. Eh, Samuel. Bra Samuel. En to ri pe ina jo mo wo le abi. Eh, o da. Ẹ pẹ́ta mi sọ dáṣọ́ olúwa náà gbogbo àgájọ́ ti ẹkú ti kó èmi náà lọ.